ire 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 báyìí lójú owó rí o, ire báyìí lójú owó rí o. Mo ní ẹ mọ́ fẹnu re, ẹ mọ́ fẹnu ayọ̀ wí tọdún ayọ̀ Ìfìtòyè ọmọ Adékúnlé tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ẹni rẹ̀ ló rán mi wá, ó ní mọ̀ kí ọ ní méje mẹ́sàn-án mẹ́rìndínlógún ló tún fẹ́. Vitamin C abẹ́fẹ́ mo dé lónìí orí mi àfire. Sunday Ọlárewájú Sergeant Congo ló rán mi wá bí. Ó ní abẹ́fẹ́ mọ̀ bọ̀ ní gbàgede kó wá bá mi kí, kó wá bá mi kí ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ó ní kí ọ lọ sílé bàbá rẹ̀ níbi àgbé bí ọlọ́mọ, ṣe bẹ́ẹ̀kìtì ṣálágbé bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹlẹ́kọ̀ọ́lé ọba láyàṣọ, ìkọ̀lé òun má ṣọṣe nǹkan tà lábó ṣe. Ọmọ àrẹ̀mọ, ọmọ ògbóbí, ọmọ àsákàsàkà mọ́ra lúta kẹ́kẹ́kẹ́. Àgànkòlù àgbà ó lérin kébì àgbà gan níyàn. Ọmọ ọlọ́sùn kọ̀dún rọ̀rọ̀ jiyọ̀, ọ̀sùn kan mú rẹ̀ ọ̀sá ti jiná. Ṣebí wọ lọmọ wá ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ìfìtòyè o, ayé oníṣe sí ọ̀sọ̀rọ̀ rẹ̀ ó san kò san ní kọ́lọ́ọ̀bà mímọ́ ya oníwèrè. Ọmọ ọlọ́jọ́ ìbí bọ́ bá ti bóbìnrin kò ní kú, ṣe bọ́ bóbìnrin kò ní kú. Iṣọ́ máa jiná fún ọjọ́ èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà. Kọ́ bá wọn pẹ́ bí ewé apẹ́, kọ́ dára lẹ́wà bí ọ̀ṣun. Ajímọ́ gòǹgò ní bí ewé rinrin, kí gbogbo wọn parapọ̀ kí wọ́n bá ọgbẹ̀rù àgbàdókè. Owó ìwọ̀n nílé ajé, iyọ̀ ìwọ̀n nílé olóògùn. Òjóṣù ẹ̀rú yán kò ní kọ́ máa lákọ̀ọ́mọ́mọ́ fọ́pọ̀ ọ̀pá sọ pé wù jìgìdì lọ́rùn ọ̀pẹ. Torí káṣírí ọmọ rẹ̀ ó mọ́ tu, òbí múra ó da lápòpò. Torí káṣírí ọmọ rẹ̀ ó mọ́ tu, àtàrí kọ́mọ tiẹ̀ sínú àwo èpo. Àtòrè àti dògùn níṣọ́ lọ́rọ̀ Bàṣírí. Ìfìtòyè ó tán bá ní kí gbègbèrí ó mọ́ gbénú gbó, gbègbèrí ó gbénú gbó yóò wẹ̀rí gbòrògbò. Tán bá ní kí tẹ̀tẹ̀rẹ́ ó mọ́ tẹ̀nà, tẹ̀tẹ̀rẹ́ ó tẹ̀nà tán yóò fọ ọmọ rẹ̀ sáfìn ọ̀nà. Àtàrí ò tóbi tó fi mọ́ sọ fojú, abẹ́rẹ́ rẹ̀ ò sí ní gùn gbọ̀rọ̀ tí ó fi mọ́ sàtọ́nà fúnkùn. Ìgbà ọdún láyé ọdún kan ní kóró yín, agẹmọ rẹ̀ ò ní tètè kú ó dìjọ bá fọ pàtẹ. Ayé ò ní mú ọ níbi ọmọ, ayé ò ní mú ọ níbi ọmọ. Ìwọ náà ò ní rẹ̀rù tọ́ ọmọdé o, ayé ò ní mú ọ níbi ọmọ. Sergeant Congo ló tún ní mọ sọ fún ọ wípé àṣọdúnmọ́dún lè ṣàwó àṣọdúnmọ́dún o. Aṣòròmòrò ní ṣàwó aṣòròmòrò o. Ìfìtòyè ọdún èyí tọ̀sí lọ́dún yìí ò ní jáṣe mọ́. Ó ti jáwé àtúntì o, ní tí o ti jáwé tẹ̀tẹ̀ o, ní tẹ̀ o. O ti jáwé ìmọ̀pẹ́ wá pẹ́ láyé o. Ìfìtòyè, happy birthday to you, long life and prosperity, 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 prosperity.